kere Aba mo de o Aye mi do wole ba mi touche Mo apa kere Aba mo de o Aye mi do wole ba mi touche Mo wa ewa pelu soro mi Mo wa ewa pelu soro mi Mama jeun pada sile pelu soro mi baba Mo wa ewa pelu soro mi Mo wa ewa pelu soro mi Mama jeun pada sile pelu soro mi Mo wa ewa pelu soro mi Mo wa ewa pelu soro mi Mama jeun pada sile pelu soro mi baba Mo wa ewa pelu soro mi Mo wa ewa pelu soro mi Mama jeun pada sile pelu soro mi Mo lo ninu agbara re Jesu Mo lo ninu agbara re Mo lo ninu agbara re Jesu Mo lo ninu agbara re Gbogbo agbara ika eniyan omo Olorun se won mose Mo lo ninu agbara re baba o Mo lo ninu agbara re Jesu Mo lo ninu agbara re Mo lo ninu agbara re Jesu Mo lo Baba ki ma ka gbapo ti mo ba pada bo ni le kokko ma danu fagbara re di ni mu ki ma ka gbapo bi mo se jade lo duro iyo bi mo se jade lo Oluwa toyin ade oba bode adesegun e ka bo sori eto yi ti mo ba pada bo ni le kokko ma danu Fagbara ready mi mu ki ma ka gbako Fagbara ready mi mu ki ma ka gbako Papa ro mi lagbara o Jesu ro mi lagbara Papa ro mi lagbara Ba sale ayo Oluwa ro Jesu ro mi lagbara Agbara ti ma fi jajaye nile aye Princess Fola Shade Adegun e kaabo mi lagbara Olorun o Baba ro mi lagbara Jesu ro mi lagbara Baba ro mi lagbara Jesu ro mi lagbara Agbara ti ma fi jajaye nile aye ni o Baba ro mi lagbara Baba ro mi lagbara Fashe ro mi loni o Gbogbo aye mi di te mole Fashe ro mi lagbara Baba ro mi lagbara Fashe ro mi loni o Gbogbo aye mi di te mole Fashe ro mi lagbara Ogun aye mi nibo lo lugo si Isoro aye mi nibo lo lugo si o Loruko Jesu ni mo pase fun o Loruko Jesu boya ma jade lo Ogun aye mi nibo lo lugo si Isoro aye mi nibo lo lugo si o Loruko Jesu ni mo pase fun o Loruko Jesu boya ma jade lo Ogun aye mi ma jade lo Ogun aye mi ma jade lo jade jade o loruko Jesu alase ibe loni o jade lo Ogun aye mi ma jade
Eka bo si ori eto omo alase lati ile ise Voice Africa Radio. Eku isimi oni mo fi wo yi mo fi ki gbogbo eyin te wo mi lowo lowo atayin te tun ma pada wa wo recorded version of this video. Wipe happy new month. Osu ti a wonu re loni osu July osu keje ninu odun 2017. Mo gba ladura fun gbogbo wa. Gbogbo eni ton wo mi lowo lowo ateyin te tun ma pada bo wa wo mi ni wipe osu ayo ni osu yi ma je fun gbogbo wa ni oruko Jesu. Eto yin eto wa ni omo alase oni eni anfani lati wo ni wakati yi oni ojo isimi ojo ologo omo alase ni o wa lori eto lowo lowo. Adura adura gbase adura la fe gba loni nitori omo alase ni wa o ni ki a soro o ni ase agun o ni oro jade o ni ase tele omo alase e ba mi pade ninu emi e ba mi dogba ninu emi ni wakati ati owo yi nitori pe kini adura la fe gba loni osu tutun la mu la wonu re loni ko nse agbara wa ko nse mimo se wa bi ko se ore ofe olorun ni o mu wa ri ojo oni ni o mu wa ri osu July ni 2017 saju mama ama oko bere adura na jumoke ajumi. Happy Sunday to you my darling beautiful sister. E ka bo sori eto omo alase ni ori ile ise Voice Africa Radio radio station lawa ama gbadura ama koko dupe lowo olorun jowo ba mi wa ninu emi iwo sha ti nigbagbo loni tori po gbadura ta ba gba lori eto yi loni o di dandan ki o se ni nitori omo alase ni wa oni ni bi ti eni meji tabi oni ton ba ti papo ton fi mo sokan ton pe oruko hun o ni owo fi bere won fun won iwo sha ti gbagbo loni wipe gbogbo ohun ton du e lokan nitori pe o ba mi pade lori eto omo alase ni eni ojo ologo gbogbo e pata ni olorun ma mu se fun e ninu osu ti a wa yi ni pe sa gbagbo wipe ki osu yi to de pari o ma wa gbe gba ope ni repete o ya dupe lowo olorun olorun ti o silekun ojo oni oluwa to silekun osu ti a wa ninu re yi oluwa ti o so e ninu osu June ogbologbo osu ni ti o koja lo iwo na wo ninu osu ti o koja nje o le ka oye awon ti won ti sun oye awon ton ti ku oye awon ton wa ninu irora ton wa nile iwosan lowo lowo oye awon ton ti wa ninu ijamba ina abi ijamba oko ko nse mimo nse ore ofo olorun anu re on lo fi de titi di oni ti o fi to fi ba won silekun osu July oye adupe lowo olorun ninu iwe Psalm ori 30 ese kini o ni emi o ko kiki re oluwa nitori iwo le o gbe mi leke iwo ko si je ki awon ota mi ki o yo mi o ya se sare sare kia kia o ya dupe lowo olorun ni iseju kan pere dupe lowo olorun wipe oluwa o seun bi mo ba ti gba temi iwo na ma gba ti e nitori ope lo nje re eni ti o ba mo nuro ni o mo ope du ope lo nje oluwa nitori en to ba dupe ore ana ari mi igba o ya dupe lowo olorun ni Jehovah Jesu Christi baba mi ati olorun mi alagba ninu ohun oba ti ope ati ogo ti o so si oluwa o seun baba o seun eleru ni ya to ba jaye ba jaya oluwa o ma seun o seun to pa mi mo ninu osu June ogbologbo osu won ni opo lo ku opo lo segbe ni sugbon oluwa ninu nipa ore ofe re o tun so mi wo osu July oluwa o ma seun o je kan fun mi pale osu June mo mo tun wonu July o je kin da labu ara wonu osu July o je kin fo ekun wonu osu July o je kin fi ose wonu osu July o ninu osu July o je kin bara mi ninu sare o je kin foju sunkun omo o je kin faragba awe omo o je kin wa ninu ofo ninu osu yin o je kin wa ninu ibanuje o je ka yo bo bata fo senu ona mi oluwa o seun baba o seun eleru ni oluwa o seun baba ti ope ati ogo ti o to ti oluwa o seun baba gba ope mi oluwa gba ope mi eleru ni gba yin mi dupe lowo olorun nitori mimo se eko ore ofe olorun ni won ofe palekun June mo
ìbànújẹ́ ń ṣe tẹ̀ nínú oṣù June. O fojú sunkún ọmọ nínú oṣù June. O faragbàwẹ̀ ọmọ nínú oṣù June. Ọkọ òkú mọ́ ẹ lórí nínú oṣù June. Iṣẹ́ ò bọ́ mọ́ ẹ lọ́wọ́ nínú oṣù June. O rogun accident nínú oṣù June. O travel, o lọ sínú àjò tún padà wá. O fò lókè orin nílẹ̀ orin lójú omi nínú oṣù June. Wọn ò fi ẹ́ palẹ̀ oṣù June mọ́. Wọn ò bára ẹ nínú sáré nínú oṣù June. Ikú ò rí ẹ gbé pa nínú oṣù June. Ogun ọ̀tá ò borí ẹ nínú oṣù June. Oṣù tí ó kọjá ni. O jẹ́ ayé Olúwa o kò jẹ́ kí ayé ó yọ̀ ẹ́. Kò jẹ́ káwọn ọ̀tá ṣe sí ọ̀ sí ẹ. Wọn ò kọrin pé bó ṣe bá ṣe fẹ́ kúkọ́ rí bẹ́ẹ̀ náà ló rí nínú oṣù June ni. Ó tiẹ̀ tún ọwọ́ kan tiẹ̀ tún wà nínú àìsàn ráńpẹ́. Olúwa tún mú wọn kúrò nínú àìsàn. Ó tún mú wọn lára dá nínú oṣù June. Wọn ò bá oṣù June lọ. Ó yá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa o ṣeun, bàbá o ṣeun, ẹlẹ́ni ni o ṣeun. Lórí ọmọ mo dúpẹ́, lórí ọkọ mo dúpẹ́, lórí ará mo dúpẹ́, lórí ẹbí mo dúpẹ́, lórí ọ̀rẹ́ mo dúpẹ́. Nítorí Olúwa kò jẹ́ kán fi mí palẹ̀ oṣù June mọ́. Mo ṣílẹ̀kùn oṣù July pẹ̀lú ẹ̀rín, pẹ̀lú ọ̀yàyà, pẹ̀lú àlàáfíà. Kò jẹ́ kí n ṣílẹ̀kùn June pẹ̀lú ẹkún. Kò jẹ́ kí n ṣílẹ̀kùn June pẹ̀lú ìbànújẹ́. Olúwa o ṣeun, bàbá o ṣeun, ẹlẹ́rìí ni o ṣeun. O mú mi lára dá, o mú mi lára pé. O jẹ́ kí n sunkún, o jẹ́ kí n pòṣé. O jẹ́ kí n káwọ́ lórí nínú oṣù June tó kọjá ni. O jẹ́ kí n káwọ́ lórí mi fẹsẹ̀ jinlẹ̀. Oṣù June tó kọjá ni mi bóṣù náà lọ. Ọ̀pọ̀ ni ó sùn nínú oṣù June, ọ̀pọ̀ ni ó kú. Ta bá wo táwà náà tó jóná ní ilé tí ń ṣe ní ìlú London, ẹ rí ọ̀pọ̀ ènìyàn, ọ̀pọ̀ ẹ̀mí ni ó sọnù síbẹ̀. Kì í ṣe mímọ̀ ṣe ẹ̀ nítorí pé orí ọ̀fẹ́ Ọlọ́run òun ló mú ẹ rí oṣù July yìí. Ó yá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó yá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹni tó fi wá dúpẹ́ ní wákàtí àti ọ̀wọ̀ yìí ò ní fi kò ṣe. Mo gbàdúrà fún ẹni. Ẹni tó fi ń dúpẹ́ ò ní fi sun ẹkún. Ẹni tó fi ń dúpẹ́ ò ní fi ṣe ọ̀wọ́, ò ní fi ṣe ọ̀fọ̀. Nínú oṣù July yìí, Olúwa o, ó yá sọ fún Ọlọ́run ni mo ti wọ oṣù July yìí báyìí. Ni mo ti ń dúpẹ́, má jẹ́ kí n padà bọ̀ wá sun ẹkún. Ni mo ti ń dúpẹ́, má jẹ́ kí n padà bọ̀ wá pa òṣè. Ní orúkọ Jésù Kristì Olúwa wa, àmì. Lẹ́yìn ọpẹ́, ẹlẹ́ṣẹ̀ ni gbogbo wa o. Gbogbo wa, inú ẹ̀ṣẹ̀ la ti ń jẹ ta ti mu. Inú ẹ̀ṣẹ̀ ni ìyá wa lóyún wa. Inú ẹ̀ṣẹ̀ ni wọ́n ti bí wa. Ní inú ìwé Psalm orí Dáfídì, orí 130 ẹsẹ̀ kẹrin. Psalm 130 ẹsẹ̀ kẹrin. Ó ní ìdáríjì wà lọ́dọ̀ rẹ kí a lè máa bẹ̀rù ẹ. Ó yá sọ fún Ọlọ́run ní tó bá jẹ́ bẹ́ẹ̀ ni. Tó bá jẹ́ ní òtítọ́ àti ní òdodo ni ìdáríjì wà lọ́dọ̀ rẹ kí a lè máa bẹ̀rù ẹ. Ó yá Olúwa o, gbogbo ẹ̀ṣẹ̀ mi ní ọ̀rọ̀ àti ní èrò nínú ìṣe mi ní orúkọ Jésù. Ó yá dáríjì mi, ó yá gbàdúrà. Tọ́rọ̀ ìdáríjì ẹ̀ṣẹ̀, ìwọ ọ̀pẹ́ ìwọ òye, kìkì orí ọ̀fẹ́ rẹ̀, òun ìwọ náà ń jẹ́. Ní wákàtí àti òyí, sọ fún Olúwa ní pé kí ó dáríjì ẹ. Tí bá ti ń gbàdúrà ìdáríjì, ìwọ náà máa gba tiẹ̀. Nítorí àpèmọ́ra ẹni là ń pe tèmi jíre o. Ẹnu ẹni la fi ń kọ méje, ẹnu ẹni la fi ń tọ̀rọ̀ ẹni ṣe. Ó yá máa gbàdúrà, ó yá tọrọ fún eléyìí tí ń ṣe ìdáríjì ẹ̀ṣẹ̀. Olúwa, bàbá mi àti Ọlọ́run mi, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ̀ṣẹ̀ mi ní ọ̀rọ̀, ẹ̀ṣẹ̀ mi ní èrò, ẹ̀ṣẹ̀ mi ní ìṣe ní bàbá àti ní ìkọ̀kọ̀. Ẹ̀ṣẹ̀ ìgbà ìwé mi, ẹ̀ṣẹ̀ àìmọ̀ẹ́mọ̀, ẹ̀ṣẹ̀ àtojúdá àtẹ̀sẹ̀dá. Ẹ̀ṣẹ̀ tí mo ti ṣẹ̀ nínú oṣù June tó ti dènà ẹrẹ ayọ̀ mi. Ẹ̀ṣẹ̀ tí mo ti ṣẹ̀ láti January wọ oṣù June tó dènà ẹrẹ ayọ̀ mi. Ní orúkọ Jésù, Olúwa wá dáríjì mi o nínú oṣù July yìí. Ẹ̀ṣẹ̀ mi kó má ṣe dènà àdúrà mi. Gbogbo ohun tí mo bá ń tọrọ lọ́wọ́ ẹ nínú oṣù yìí Olúwa, ẹ̀ṣẹ̀ mi kó má ṣe dènà ẹ̀. Olúwa dáríjì mi, Olúwa pàrí ẹ̀ṣẹ̀ mi yẹ. Bàbá fàwé ẹ̀ṣẹ̀ mi ya nítorí ikú Jésù lórí igi àgbélébú. Nítorí ẹ̀jẹ̀ ọmọ yìí nìkan ṣo náà tí ó ṣàn lórí òkè Káfárì. Ní orúkọ Jésù, ó yẹ pàwé ẹ̀ṣẹ̀ mi rẹ. Ó yẹ Olúwa ẹ̀fẹ̀ṣẹ̀ kó mi mọ́ra. Ẹ̀mí má dẹ̀ṣẹ̀ mọ́. Ó yẹ ẹgbẹ́ wọ̀ mí. Ẹ̀mí tó ń lùmọ̀ sá fún ẹ̀ṣẹ̀. Olúwa ẹgbẹ́ wọ̀ mí. Jésù Olúwa wa, àmì àmì ní orúkọ Jésù. Olúwa olùyàsí mọ́. Ó yá sọ fún Ọlọ́run ní kánmọ́kán ní kí Olúwa wá yà sí mímọ́ ní gbogbo agbègbè tí ó wà ní. Ní kí Olúwa kí ó yà sí mímọ́ inú ilé tí ó wà tó ti ń gbọ́ mi. Ní kí Olúwa kí ó yà sí mímọ́ yàrá kọ̀ọ̀kan nínú ilé náà. Ní kí Olúwa kí ó yà sí mímọ́ agbègbè àyíká àti àyídà inú ilé yẹn. Ní kí Olúwa kí ó yà sí mímọ́ ìwọ fúnra ẹ tó ń gbọ́ mi, tó ń fi etí ẹ méjèèjì gbọ́ mi ní wákàtí àtẹ̀wọ̀ yìí, tó ń fi ojú ẹ méjèèjì wò mí. Ní kí Olúwa kí ó ya ojú ẹ sí mímọ́. Ní kí ó ya etí ìgbọ́ ẹ sí mímọ́. Ní kí ó ya inú ẹ sí mímọ́. Ní kí ó ya ọkàn ẹ sí mímọ́. Àwọn ọmọ ẹ ọkọ aya ní kí ó yà wọ́n sí mímọ́. Ó yá sọ fún Olúwa Jehova Jesu Christ Michael mímọ́. Ọlọ́run yà sí mímọ́. Olúwa wá yà mí sí mímọ́. Tọkàn tara yà mí sí mímọ́. Ya ojú mi sí mímọ́. Ya inú mi sí mímọ́. Ya ọkàn mi sí mímọ́. Ya etí ìgbọ́ mi sí mímọ́. Ya àwọn ọmọ mi sí mímọ́. Ya ọkọ mi sí mímọ́. Ya yàrá kọ̀ọ̀kan nínú ilé mi yà sí mímọ́. Ilé-iṣẹ́ tí mo ti ń sọ̀rọ̀ yìí àyíká àti àyídà ilé-iṣẹ́ Olúwa mi yà sí mímọ́. Ní orúkọ Jésù ọkọ mi yà sí mímọ́. Ya ọkàn mi sí mímọ́. Ya àwọn ọmọ mi sí mímọ́. Gbogbo ohun tó mi tí ò mí nínú dúkìá mi ní orúkọ Jésù bá mi yà sí mímọ́. Mọ́tò tí mo fi ń ṣe ẹsẹ̀ rìn ní orúkọ Jésù bá mi yà sí mímọ́. Olúwa agbára yà sí mímọ́ kò sọ̀kalẹ̀ sínú ayé mi lónìí. Jésù Olúwa wa, àmì àmì ní orúkọ Jésù. Oríta tí a ń lọ òun la dé yìí.
ninu osu yi ogun gbadọ se be ni ninu osu yi ogun gbadọ se ninu osu ta wa ninu re yi gbogbo ogun to tin be di gbaro lati ojo to ti pe to be di gbaro ro wo osu osu june ni o gbadọ se ninu osu yi ogun na gbadọ se ninu osu yi osu ogun to tin be lati gba iwe ewa ti o pada leyin re ogun ale ni ma deyin ninu osu july yi o tun rogun mo se ninu osu to ba ti le ba mi pade ninu ni ori eto omo lase ni ojo oni to de ni igbagbo wipe awon maleka sokale ni ojo ini to ba ni igbagbo wipe oluwa lojo ko sori te to sile kun osu july yi oluwa o o ya so fun olorun wipe ogun ile aye ni gbodo se ninu osu yi ogun ile aye ni gbodo se o ya so fun olorun ni ogun gbogbo awa o wa fi gbogbo ayika ati ayida to wa yen eyan mi o ngba to pe e oni mo fe lo gbo omo alase oni eto omo alase ti fe bere oni mo fe lo gbadura o mo nu eni keni eni ti o ti gbo pe mo gbadura lowolowo abi eni ti o ti gbo pe mo fe lo gbadura to wa duro gbogbo ogun to wa duro to ni adura ti mo fe gba loni pe ko ni je itewo gba lodo olorun bo lo fe ohun ma sa adura ojo oni jenu adura ti mo fe gba loni gbogbo ogun be oluwa lenun e ba mi pa won lenu mo ni oruko jesu ba mi pa won lenu mo gbogbo ogun to fi adura mi run pako ogun mi ko to bere si gbadura ti bere si ni saje o fi run pako ni oru adura na oni goke lo o ya so fun olorun ni ba mi ka won ni eyin okan ba mi ka won ni eyin okan gbogbo ogun to fi adura mi run pako o ya tete so fun olorun ni komo komo jehovah jesu christi michael mimo baba mi ati olorun gbogbo ogun asadura je ninu aye mi gbogbo ogun to fi adura mi run pako gbogbo ogun to fi adura mi ton je lenu bi ipekere ni oruko jesu oluwa ba mi ka won leyin okan baba ba mi fo won lenu e fi ni gbona fo won lenu awon maleka to po ni agbara ede ninu agbara yin ni oruko jesu gbogbo ogun asadura je ninu aye mi ni oruko jesu e ba mi digbolu won ni wakati atawo yi oluwa digbolu won baba e kolu won oluwa digbolu won baba e kolu won oluwa digbolu won baba e kolu won jesu oluwa wa lekan si a tu wa so fun olorun ba kokon mo kon mo ba bi so fun olorun awon ogun mi se wa gbadura gbadura adura oni gba wa lo si church wa so fun olorun pe ti se bawo lo se je ma lo lojo sunday wednesday friday mi kuro ni church adura yi o gba ogun ni o ti duro ni koro yara e o duro lenu ona yara e bo n lo so mo ile ti aso o ni adura na oni gba ogun asadura je ni ogun afadura eni run pako so fun olorun le kan si bi o ba mi pe olorun ni emeta ni olorun o olorun o olorun o gbogbo ogun to fi adura mi run pako se to ti fi adura mi run pako lati ojo to ti pe wo osu june ni osu july yo lo aba mi ka won leyin okan o ya so fun olorun jehovah jesu christi michael mimo baba mi ati olorun mi alagba ninu orun gbogbo ogun to fi adura mi run pako gbogbo ogun to ni adura mi oni ti eje to gba ni waju re gbogbo ogun to ni adura mi oni gba mo gbadura gbadura adura o gba gbogbo ogun bayi ni eni olu aba mi ka won leyin okan e ba mi fi run gbo ina irin gbigbona e ba mi fi fo won lenu e dide ninu agbara yin oluwa ke ba mi digbolu won baba e kolu won oluwa e digbolu won baba e kolu won oluwa e digbolu won baba e kolu won oluwa e ba mi digbolu won baba e kolu won jesu oluwa wa ami ami ni oruko jesu ni iwe sam adura ta fe gba loni ogun ni gbogbo ogun to digbaro to be digbaro to ni oni raye lo gbogbo ogun to ninu e oni dun ninu osu yi awon mi ti awon ogun mi to ba tin silekun osu tutun won ti be se won ti duro ti e ninu osu yi won ni won ni fi lorun lese o ya so fun olorun ni gbogbo ogun to lowo ni fi mi lorun sile gbogbo ogun ti mi ba je gbese to di mu la to di mi la se mu la je gbese ni oruko jesu so fun olorun ni ni eni le ni ko gbodo dolani ni ki ile olanu ko ma gbe ogun na mi adura jehovah jesu christi michael mi mo baba mi ati olorun oluwa o gbogbo ogun to so mo mi leti aso gbogbo ogun to di mi lorun aso mu to lowo ni jawo ti mi de je gbese ti mi je ni gbese ti mi gbowo lowo e ti mi ya nkan lowo e gbogbo ogun bayi le ni oluwa iledimo ile ko lanu ma gbe won mi oluwa e ja mi gba baba e ja mi gba lowo ogun oluwa e ja mi gba lowo ogun baba e ja mi gba lowo ogun ogun to di mo mi leti aso ogun to fun aso mo mi lorun to lowo ni fi mi lorun sile ni oruko jesu oluwa e ja mi gba baba e ja mi gba oluwa e ja mi gba baba e ja mi gba oluwa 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 e ja mi gba baba e ja mi gba oluwa e ja mi gba baba e ja mi gba oluwa e ja mi gba baba mi ja gba oluwa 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 ja mi gba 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 jesu oluwa wa ami ami ni oruko jesu ni iwe psalm 23 o ni bi emi ti le rin ni arin afonifoji ojiju iku o le mi ki yo beru ibikan bi emi ti le rin ni afonifoji ojiju iku o ni emi ki yo beru ibikan nitori oluwa wa pelu mi ko lo ni rin laarin afonifoji
oni wari ni arin afonifoji ile aye yi afonifoji ojiji ku ni ikun palotun o palosi koni oni rin nibe oni sugbon oni be ri bi kan oni tori ohun oluwa wa pelu re eni tolorun ba tin se te ko sen to le doju ijako o ya so fun olorun oluwa o gbogbo afonifoji ojiji ku ti mo tirin ni oruko jesu ma je ki ku kan ju mu mi lo ni oruko jesu ba ye karun o kan ju gbe mi de o ya so fun olorun adura olorun o ninu afonifoji ojiji ku emi ki yo beru bi kan tori iwo wa pelu mi ni oruko jesu oluwa o ma je ki ku gbe mi pa ninu osun ti a wonu re yi ninu osun tutun yi ninu osun june yi iku o gbodo pa mi o ko gbodo po mo ti mo bi ko gbodo po ko mi ko gbodo po aya mi ni oruko jesu ninu osun june yi bi be le rin ni afonifoji ojiji ku kiki oju mi ni emi o ma fi wo ire ise on yan buburu buburu oni subu temi ninu osun yi arun karun kan oni subulu mi ninu osun yi iku oni konju mi lo ninu osun yi mi ni ba won kuku owowo ninu osun yi mi ni ba won kuku ojiji ninu osun yi oluwa o tin ba njade lo ninu osun yi mi ni pade agbako agbako oni pade mi ta omo mi ba lo ile iwe won oni pade agbako agbako oni pade won nigba toko mi ba nlo ton jade lo ton won ton ma je lo oluwa ma e kan pade on to ma je ni oruko jesu nigba temi na ba nlo bi je mi ti mo nlo bi owo mi oluwa ile ma e kin kagbako ma e kin ri njo ti e bi ponu njo ti e ona fe fi ejewe ni oruko jesu re oluwa se mi mole njo ti ona fe fi ejewe baba se mi mole njo ti ona fe fi ejewe njo ti e bi ponu tona fe jerun ara ni oruko jesu ya se mi mole baba se mi mole bi ku ba wa mi nile oluwa ile di mo re oluwa le mi sita baba le mi sita ma e kin ko ka mi mole ma e karun ka mi mole jesu oluwa wa ami ami ni oruko jesu Psalm 20 Psalm 20 ni oni won wole won si subu oni sugbon emi dide emi si juro sisin won wole won si subu sugbon emi se kini emi dide emi si juro sisin o wa so fun olorun ni gbogbo ogun to fe bi mi subu ninu osu yi ni oruko jesu o ya so fun won wipe ko ma subu ni oruko jesu ni oruko jesu ni agbada ye jesu so fun olorun wipe ni oruko jesu ni gbogbo ogun to fe bi mi subu ninu osu yi ni ki won ma fura won ko ma subu o ya oluwa o ya gbe mi dide je ki n duro sisin je ki n bori ogun je ki n bori ota je ki n bori ota je ki n bori oso je ki n bori aje o ya so di adura jehovah jesu christi michael mimo bi emi ti de ni arin afonifoji ojiji ku ebi ki yo beru ibi kan ni oruko jesu oluwa eledumo re oluwa o gbogbo ogun ti o fe bi mi subu oni won wo le won si subu oni emi dide emi si duro sisin ni oruko jesu to ba je be ni gbogbo ogun to le ma bi mi subu ni oruko jesu lo ba bi won subu baba bi won subu omo bi won subu oluwa digbolu won oluwa edigbolu won baba edigbolu won olorun edigbolu won asobaja imaja lolo ologun loruko yin edide togun togun edide tijatija e ko logun le aye mi e bi lo won wo edigbolu won ekolu won eyin le bi ogun farao leti okun pupa ni oruko jesu oluwa ebi won wo baba ebi won wo olorun ebi won wo eyin le bi golaya ti wo niwaju david ni oruko jesu niwaju mi olorun gbogbo ota to so re talagba lori re ayo mi gbogbo ota to ni ninu ojo osu yin penu mi o didun ni oruko jesu oluwa oluwa ekolu won oluwa edi won wo oluwa ebi won wo gbogbo akara agbara kagbara ni ojo oruko jesu oluwa eledimo re to bu orogun to fi ro re aye mi ni oruko jesu olorun oluwa egbagbara lowo won ebi won wo ebi won subu ekolu won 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 edigbolu won ekolu won edigbolu won ekolu won edigbolu won jesu oluwa wa ami ami ni oruko jesu ni inu iwe Psalm 91 verses 11 and 12 odi yo fi ase fun awon angeli re nitori mi lati pa mi mo ni ona mi gbogbo odi no, verse 11 lo so be verse 12 wa tesiwaju oni won gbe mi soke le owo won ki emi ki o ma ba fi ese mi gbin okuta yo fi ase fun awon angeli re nitori mi ni yo pase fun won lati pa mi mo oni won gbe mi soke ni apa won ki emi ki o ma ba fi ese mi gbin okuta o ya so fun olorun ninu osu july yi mi ni sirin mi ni fese gbun okuta mi ni fese ko ninu osu yi mi ni sirin ninu osu yi so fun olorun ibi ti oju iso re ode mi ni fese tebe ninu osu yi mi ni rogun akoba mi ni sirin ninu osu yi se o ma pase fun awon angeli re wipe kon gbe mi soke mi gbodo fese mi gbun okuta ninu osu yi o ya so fun olorun so do adura jehovah jesu christi michael mimo baba mi ati olorun mi alagba ninu orun oba awon oba olorun awon olorun oro nla to tan na run ajipojo eku edada oba ton trebu to lorire oba ton so agande ni omo aye ro la ni alaparo bi robi ogbe ni ja seyin keyin kero obo ni ja oba mi to to farati bi oke olorun ninu osu july ti mo wo yi ni oruko jesu mi gbodo fese ko
ni oruko Jesu mi gbadọ fẹsẹ kọ mi gbadọ ṣirin mi gbadọ ṣilẹtẹ mi gbadọ tẹlẹ nbi ti lẹ ti loju ni oruko Jesu awọn ọmọ mi o ni ṣirin ni oruko Jesu ọkọ mi o ni ṣirin ani ranrin tẹsẹ si ani ṣiṣe nitori o ti pase fun awọn angel rẹ o ni kon gbe wa ni apa ni ele apa won o ni ka ma ba fẹsẹ wa gbo okuta ni oruko Jesu ni oṣu mi ni fẹsẹ gbo okuta ninu oṣu ni mi ni ṣubu danu ninu oṣu mi ni ṣubu emi ninu oṣu mi ni ṣubu ara ninu oṣu jun ti a wa ninu rẹ yọ Ọlọrun emi o dide emi o si duro ṣiṣi emi o ni ṣubu Ọlọrun gbogbo ẹni to ba ni ki ṣubu oun lo ma ṣubu to ma deni lele ni oruko Jesu Oluwa mi ni ṣubu ninu oṣu mi ni ṣubu Oluwa e fa wa agbara yin e fa wa agbara yin te fi n ja agbara loke orun Oluwa e fi gbe mi ro ninu oṣu yi o e ma je ki ṣubu emi e ba ki ṣubu ara e ba ki fẹsẹ gbọ okuta e ba ki fẹsẹ kọ e ba ki ṣirin e ba ki ṣije e ba ki ṣimu e ba ki te ṣile te ki ma tele bi ti le ti loju ka omo mi o ma tele bi ti le ti loju koko mi o ma tele bi ti e ti loju Jesu Oluwa wa ami ami ni oruko Jesu Psalm 68 Sheri awon psalm inu bibeli yi fun lulo wa ni be ni awon onifa won gbe ifa won wa gbe opele lule awa oni opele bibeli yi on la ni ni Psalm 68 oni ki Olorun Oluwa ki o dide ki o si tu awon ota mi ka so fun Olorun ni Oluwa o ni ki o dide oni ise owo bi pase fun mi ni mo pase fun ye bi ise owo e o ya dide togun togun ki o tu awon ota mi ka awon ti o korira mi pelu ki won ki o sa lo niwaju mi ko dabi iyango niwaju afefe ki angele Oluwa ki o dide ki o si ma le won ki ana won ki o si ma yo ki ana won ki o si sokunkun ki angele Oluwa ki o si ma le pa won o ya so di adura Jehovah Jesus Christ Michael nimo Oluwa o Oluwa o Oluwa o o ya dide mo pase fun e oni kin pase fun e oni ise owo mi pase fun mi ninu ogun re dide Olorun Oluwa tu awon ota mi ka Oluwa tu awon ota mi ka Olorun tu awon ota mi ka Oluwa tu awon ota mi ka Oluwa imo ota gbodo jo lori mi ninu osu yi tu won ka nibi ton joko ni meji meta ton di moran eran ton di mo mi lori ton se pade iro ton se pade oro ton se pade orun ni oruko Jesu Oluwa ni leke tu won ka baba tu won ka iwo loba ton tu won ka nibi ton gbe ndana iro ni oruko Jesu o ye dide togun togun baba e dide tijatija e tu awon ota mi ka Oluwa e tu won ka baba e tu won ka omo e tu won ka Olorun o Oluwa o e mu awon angel ni dide latori itemimo yin wa ko be si nle awon ota mi ko ma le awon ota mi ki won le won kodan won ki o sogunkun ki o si ma yo ki angel Oluwa ko si ma le won ni oruko Jesu bi ya bi eru se fe lo niwaju afefe ni ki awon ota mi ko fe lo niwaju mi ni oruko Jesu o ya o Olorun e dide o ye segun fun mi baba e segun fun mi omo e segun fun mi e mo e segun fun mi Jesu Oluwa wa ami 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 ni oruko Jesu ni Psalm 70 verse 2 ti ba tin pe awon psalm yo le ma ko sile abi tin ba pari adura mo le tun awon psalm yen pe fun e awon psalm ti o lagbara ni eni adura wa gbodo ni itumo adura wa gbodo ni apere a ni se awawe asan a ni gbadura lasan adura o ni se ti wa ti o ya so fun olorun ninu iwe psalm ori 70 verse 2 o ni ki oju ki o ti awon tin wa okan mi o ni ki won ki o damu ki won si o si ki won kon si pada seyin o ni ki a si damu awon ton wa ifarapa mi elomi kan wa ifarapa e lasiko ti e si kan to fi se o o ilara ina ni asa ma lara e sa lasan elomi a kan wu e o le je wa e o se wa lewa to bayi so un nikan ni inu a si ma wa ipa lara re elomi gan papa ko si nkan to ba dapo o gbo ko lowo e o gbaya lowo e asa wu e sa inu asa ma bi oluwa si so ninu iwe psalm o ni ki oju ki o ti awon to n wa okan temi o mi wa mo ti e o ya so fun olorun la enu e ni ki oju ko ti awon ti o n wa okan mi ni ki won ki o damu won ni ki won si ki o si pada seyin ki a si damu awon to n wa ifarapa mi ni ainidi ati pe o nidi ati pe o ko nidi gbogbo eni to ba n wa ifarapa mi so fun olorun wipe ki a damu won ya so di adura Jehovah Jesu Christ Michael mimo baba mi ati Olorun mi alagba ni soni Oluwa Eledumare Olorun gbogbo eni to binu mi ni ainidi gbogbo eni to binu mi tiditidi ni oruko Jesu Oluwa ba mi damu won Oluwa e damu won baba e damu won omo e damu won e mo e damu won gbogbo eni to kan korira mi san salasan ni oruko Jesu to wa wa ifarapa mi to ni to laju sile to n wo bi ti mo ire ayo mi ma ba de to n dena ire ayo mi ni oruko
orúkọ Jésù Olúwa bá mi dàmú ẹ nítorí o sọ nínú ìwé mímọ́ oní kí ojú kí o tàwọn tó ń wá ọkàn mi bẹ́ẹ̀ ló sọ Olúwa bá mi dójú tì wọ́n bàbá ẹ dójú tì wọ́n ọmọ ẹ dójú tì wọ́n ẹ̀mọ́ ẹ dójú tì wọ́n ọmọ ẹ dójú tì wọ́n ẹ̀mọ́ ẹ dójú tì wọ́n Olúwa ẹ dójú tì wọ́n bàbá ẹ dójú tì wọ́n Olúwa jẹ́ kí wọ́n dàmú Olúwa jẹ́ kí wọ́n dàmú Olúwa ẹ fà wọ́n làkàlàkà Olúwa ẹ tì wọ́n dìgbòdìgbò ní orúkọ Jésù Olúwa o ẹ dá ọ̀nà wọn rú bàbá ẹ bá mi fọ́ wọn lójú ní orúkọ Jésù kan má rí bá ti ṣe ní agbára Jésù kan má rọ̀ náà gbégbà ní orúkọ Jésù Olúwa ẹ bá mi gbé dàmú lù wọ́n àwọn ọ̀tá mi tán bá mi wọnú oṣù yìí tán ní oṣù July yìí pé kò tún ní ìtumọ̀ fún mi ní orúkọ Jésù Olúwa ẹ bá mi fọ́ wọn lójú bàbá ẹ fọ́ wọn lójú bàbá ẹ wáṣẹ́ lẹ́gbẹ́ fún wọn lọ́wọ́ Olúwa ẹ bá mi dàmú wọn bàbá ẹ gbé dàmú lù wọ́n bàbá ẹ gbé dàmú lù wọ́n bàbá ẹ gbé dàmú lù wọ́n Olúwa ẹ gbé dàmú lù wọ́n Olúwa ẹ dàmú ọ̀tá mi Olúwa ẹ fi ọ̀tá mi làkàlàkà ní orúkọ Jésù kan sákàbàkàbà ní agbára Jésù kan sákàbàkàbà gbogbo ọ̀tá jọ dìde ìjà sí mi gbogbo ọ̀tá tó ní inú mi ò ní dùn gbogbo ọ̀tá tó ń gbógun ti rẹ ayọ̀ mi gbogbo ọ̀tá tó gbógun ti ìdílé mi gbogbo ọ̀tá tó gbógun ti ibùjókò mi gbogbo ọ̀tá tó gbógun ti márẹ́jì mi gbogbo ọ̀tá tó gbógun ti àwọn ọmọ mi gbogbo ọ̀tá tó ń fọmọ́ dà mí láàmú gbogbo ọ̀tá tó ń fọkọ mi dà mí láàmú gbogbo ọ̀tá tó ń faya mi dà mí láàmú ní orúkọ Jésù ní wákàtí àtẹ̀wò yìí Olúwa ẹ dìgbò lù wọ́n kí wọ́n ó sákàbàkàbà Olúwa ẹ dìgbò lù wọ́n kí wọ́n ó sákàbàkàbà Olúwa ẹ fọ́ wọn lójú bàbá ẹ fọ́ wọn lójú ẹ fọ́ wọn lójú òde ẹ fọ́ wọn lójú inú ẹ fọ́ wọn lójú òde ẹ fọ́ wọn lójú inú Jésù Olúwa wa àmì àmì ní orúkọ Jésù ó yà sọ fún Ọlọ́run ní pé ogun ti ń pa ní lẹ́kún ẹlòmíì wọ́n ṣà ń pa lẹ́kún ṣáni bó bá sunkún làárọ̀ á sun lọ́sàn á sun lálẹ́ tínú ẹ bá dùn lẹ́nu á tún mú ẹkún sun lọ́la wọ́n ṣà ń pa lẹ́kún ṣáni ó yà sọ fún Ọlọ́run ní gbogbo ogun tó ń pa mí lẹ́kún ní kí Ọlọ́run kí ó dìgbò lú ní wákàtí àtẹ̀wò yìí ó yà sọ di àdúrà Jehovah Jesu Christi Michael mímọ́ bàbá mi àti Ọlọ́run gbogbo ogun tó ń pa ní lẹ́kún ní orúkọ Jésù gbogbo ogun tó ní kí n máa sunkún tó ní kí n sunkún láti oṣù January títí wọ oṣù June Olúwa oṣù July yìí ní orúkọ Jésù Olúwa bá mi kọlu ogun náà bàbá ẹ kọlu wọn bàbá ẹ kọlu wọn Olúwa ẹ dìgbò lú wọn ilà kí ilẹ̀ kí ó lanu kó gbé wọn mì ní orúkọ Jésù ẹ bá mi ṣe gbogbo ogun náà Olúwa ẹ ṣe láṣẹ wọlẹ̀ ológun yìí ní Ọlọ́run ní orúkọ Jésù ẹ dìde nínú ogun yín ní orúkọ Jésù Olúwa ẹ ja ogun náà lájàyè Olúwa ẹ jà lájà parí fún mi ní orúkọ Jésù Olúwa ẹ bá mi ṣe láṣẹ wọlẹ̀ bàbá ẹ ṣe láṣẹ wọlẹ̀ ọmọ ẹ ṣe láṣẹ wọlẹ̀ Olúwa ẹ gbèjà mi jà ẹ̀mí mọ́ ẹ gbèjà mi jà Olúwa ẹ gbèjà mi jà ojú ọ má ṣe tì mí káyé ọ má ṣe borí mi kógun ọ̀tá má borí mi kógun ayé má borí mi kógun ọ̀tá má borí mi kógun ayé má borí mi kógun ọ̀tá má borí mi Jésù Olúwa wa àmì àmì ní orúkọ Jésù a wá fi nínú oṣù yìí o ti ń dágbé o ti ń dásọ ó ẹrù ẹni méjì ti di tiẹ̀ nìkan ó wá ń sun ẹkún kò sẹ́ni tó lè ro fún ó ń sun ẹkún àti ìsísínú lójoojúmọ́ ó yà sọ fún Ọlọ́run ní pé gbogbo ogun àdágbé àdásọ̀ nínú oṣù June ní oṣù July ó gbọ́dọ̀ dópin nínú ayé ẹ gbogbo ogun àdágbé àdásọ̀ gbogbo ogun tó sọ ẹrù ẹni méjì di tiẹ̀ nìkan nínú oṣù July yìí sẹ́ kílẹ̀ kó lanu kó máa gbé ogun náà mi ò fẹ́ rí mọ́ ní gbogbo kẹ̀kẹ́ ọ̀tá ẹ àtàwọn ọmọ ogun rẹ̀ nígbà táwọn ọmọ Israẹli tán bojú wẹ̀yìn wọn ò rí ogun Pharaoh mọ́ ní gbogbo ogun tó ní kí ẹrù ẹni méjì kó di ẹrù tiẹ̀ nìkan nínú oṣù yìí pé ó fẹ́ bojú wẹ̀yìn ò fẹ́ rí wọn mọ́ ní kán ṣègbé bí àwọn ogun Pharaoh mọ́ ṣègbé sínú òkun pupa ní káwọn ogun yìí kán ṣègbé ó yà sọ di àdúrà Jehovah Jesu Christi Michael mímọ́ bàbá mi àti Ọlọ́run mi gbogbo ogun tó ní kí ẹrù ẹni méjì kó di tèmi nìkan gbogbo ogun àdágbé àdáfà gbogbo ogun àdágbé àdáfà gbogbo ogun àdájí àdásùn ní orúkọ Jésù nínú oṣù July yìí Olúwa Elédùmọ̀ rẹ̀ mi ìfẹ́ rí wọn mọ́ bàbá mi ìfẹ́ rí wọn mọ́ ọmọ mi ìfẹ́ rí wọn mọ́ Olúwa mi ìfẹ́ mú wọn mọ́ ẹ bá mi ṣe láṣẹ wọ̀ ilẹ̀ kó lanu kó gbé mi ẹ bá mi dìgbò lù wọ́n bàbá ẹ dànù ìgbò lù wọ́n ẹ bá mi pa wọ́n rẹ́ bàbá ẹ pa wọ́n rẹ́ ọmọ ẹ pa wọ́n rẹ́ ẹmọ ẹ pa wọ́n rẹ́ ẹ bá mi dìgbò lù wọ́n Olúwa ẹ pa wọ́n rẹ́ bàbá ẹ pa wọ́n rẹ́ ẹmọ ẹ pa wọ́n rẹ́ Ọlọ́run o gbogbo ogun òní kó bá mi ṣẹ́ Olúwa má ṣe kan kù gbogbo ogun tó ní kí n máa sunkún ṣá lójoojúmọ́ kó ní kí n máa dágbé kí ó ní ẹrù ẹni méjì tó ní kó di tèmi nìkan gbogbo ogun tó ní kẹ́rù wọ̀ mí lọ́rùn ní orúkọ Jésù Olúwa ẹ bá mi ṣẹ́ bàbá ẹ bá mi ṣẹ́ ọmọ ẹ bá mi ṣẹ́ Olúwa ẹ bá mi ṣẹ́ nínú oṣù July yìí sẹ́ inú mi gbọ́dọ̀ dùn sọ fún Ọlọ́run nínú oṣù July yìí inú mi gbọ́dọ̀ dùn nínú oṣù July yìí ayọ̀ mi gbọ́dọ̀ kún nínú oṣù July yìí gbogbo àdúrà ọjọ́ òní gbọ́dọ̀ nípa nínú ayé mi nínú oṣù July mo gbọ́dọ̀ rí àmì nínú oṣù July mo gbọ́dọ̀ ṣe mo dégbà ní testimony ayọ̀ nínú oṣù July mo gbọ́dọ̀ gbégbá ọpẹ́ ó yà sọ fún Ọlọ́run nínú oṣù July ní kó jọ oṣù ayọ̀ fún mi oṣù July yìí kó jọ oṣù àṣeyọrí fún mi oṣù July yìí kó jẹ́ oṣù àṣeyọrí fún mi oṣù July yìí kó jẹ́ oṣù ayọ̀ kó jẹ́ oṣù ìdùnnú fún mi oṣù July yìí kó jẹ́ oṣù ayọ̀ fún mi Olúwa kí ni kí rí bá ti ṣe nínú oṣù yìí Olúwa kí rọ́nà gbégbà nínú oṣù yìí kí rí bá ṣe nínú oṣù yìí Olúwa kí rọ́nà gbégbà nínú oṣù yìí Jésù Olúwa wa àmì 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 ní orúkọ Jésù mo yà sọ fún Ọlọ́run ní pé nínú oṣù yìí mi gbọ́dọ̀ ṣàìsàn o tábà ti ẹ̀rẹ́ ni tó ń ṣàìsàn lọ́wọ́lọ́wọ́ gan pàápàá nínú oṣù yìí àìsàn náà gbọ́dọ̀ dópin nínú oṣù yìí Olúwa gbọ́dọ̀ mú ẹ lára dá
Oluwa o ja so fun Olorun mi se gbodo rogun aisan ninu osun July mi gbodo rogun aisan aisan gbodo gbe mi de odun ta wa ninu e yo ti de idaji o ti koja ilaji opo eyan lo fe ri osun July ti won o ri opo eyan lo wa ninu inira lowo lowo ninu osun July ki se pe won o mo se ko se mimo se iwo to ri osun yi pe ninu alafia ko se mimo se o ya so fun Olorun ni osun July yi se ni ara ogbodo ni mi osun July se mi gbodo ri nira ni osun July yara ogbodo ni mi iran gede o sunkun won sunkun ati de ara ogbodo ni mi ninu osun July so di adura Jehovah Jesus Christ Michael mimo baba mi ati Olorun mi Oluwa osun July osu ayo ni fun mi osun July osu aseyori ni fun mi ni oruko Jesus osun July Oluwa Elemo emi ni saisan osun July ara oni ni mi ni osun July ara oni ni mi ara oni ni mi ara oni ni mi ara oni ni mi mi ni rogun inira iran ogede o sunkun ati de ni oruko Jesus ninu osun yo Oluwa ara oni ni mi mi ni saisan asan ni gbe mi de aisan ni gbe mi de aisan ni kolu mi koni kolu mi koni kolu mi koni koloko mi koni kolu omo mi ni oruko Jesus aisan ni wa mi wale ni oruko Jesus Oluwa aisan ni sagutsa agwara mi ni oruko Jesus aisan ni fra mi se gbugbe ninu osun yi Oluwa Eledumore eje ara mi ko gbodo koju ija si mi ninu osun yi egun ara mi gbodo koju ija si mi ninu osun yi erun ara mi gbodo koju ija si mi ninu osun yi Oluwa Eledumore mi ni rogun inira ara oni ni mi mi ni rogun aisan aisan ni se mi ninu osun yi aisan ni se omo mi oni gbona sodi won ni tutu sodi ninu osun yi Olorun ara oni ni mi o ninu osun yi o ara oni ni mi ninu osun yi itura ni temi ninu osun yi ayo ni temi ninu osun yi orire ni temi ninu osun yi idun ni temi ni oruko Jesus ayo ni temi ni oruko Jesus ayo ni temi ni oruko Jesus ayo ni temi Jesus Oluwa wa ami ni oruko Jesus se o gba ladura a wa gba adura ni wakati atowo yi adura ti a fe gba yi obirin ni adura na gba wiju obirin lo wa fun ju o de tun le wa fun okunrin oni ibujoko nitori kini bo se fi ogun ibujoko ja obirin be ni won de fi ja okunrin o ya so fun Olorun ni ninu osu July yi Oluwa ni gbogbo ogun ibujoko gbogbo ibi to ti wu kogun na ti wa ni oruko Jesu o ya back to sender o ya da pada o ya so fun Olorun so de adura gbogbo ogun ibujoko gbogbo ogun ibujoko gbogbo ogun to gbogbo edi keni ti abi ninu obirin abi ta fa be gbebi re to sakti kokon to fara pamo tinu okun to wa ta fa sinu imole mi to ta fa sinu ile mi to ni okan mi o ni bale lori ibujoko mi o ya so fun Olorun ni ogun na ni mo da pada o ya da pada o ya da pada o ya da pada o ya da pada Jehovah so da dura Jehovah Jesus Christ Michael mimo gbogbo ogun to ni ki ma so ekun lojojumo ninu ile mi lori oko mi to gbogun to fi oko mi pa mi lekun elomi ibi ti o fi fin wo oko e won ti yi pada won ti da iran e ko ira won ti daabo eni ti oko e ri tinu e ndu tinu oko ndu tele to ko wo bi angel to ni yawo mi se wa lewa bayi to ba wo ba ni kilo wa se to wa bure wa bayi won ti yi pada ni won ti fo loju won ni oju to fi wo e to fi wo e wa yen won tun yi pada won ti fo won ti gboju mi si loju ohun to ri tele ko ri mo aja to ti ri e tele to tin yoru o wa de aja to ri e to ngbo o ya so fun Olorun enikeni to wu ko sese na o ya back to sender da pada fun o ya o Oluwa o ya Oluwa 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 ni oruko Jesu legbaye Jesu baba mi ati Olorun mi mo da ogun na pada sibi to ti wa gbogbo ogun to ni ki ma sunkun gbogbo ni ko ni to fi oko mi pa mi lekun gbogbo ni to gbogbo ogun to ni ki oko mi o ma siwa hun si mi ni oruko Jesu Oluwa mo ba ogun na wi ni wa pati ato yi mo wa da pada sibi to ti wa mo da pada sibi to ti wa nitori omo alase ni mi oni ti oro ba ti jade oni ase tele Oluwa mo pa alase ni wakati ato yi ogun na ko jade lo kuro ninu idile mi ko jade lo kuro ninu ibujoko mi ko jade lo kuro ninu aye mi ko jade lo kuro ninu ile mi ẹni tó ran ogun náà wá Oluwa ogun náà kó sáré padà lọ́tọ̀ọ́lọ́ kó sáré tọ́lọ́ mo dá padà back to sender ní orúkọ Jésù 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 Jésù Oluwa wa àmì ní orúkọ Jésù ó yá sọ fún Ọlọ́run ní gbogbo ogun àṣetì ẹlòmíì ó ń ṣàṣetì lórí ibùjókòó pàápàá àṣetì ni kò sóhun tó gbégbá kò mọ̀ gbó nínú ilé ẹ̀ kó gbé àwo kò mọ gbé nínú ilé ẹ ẹni tó ogun tó ní kí máa ṣàṣetì nínú ilé mi lórí ìbùjókòó mi ogun àṣetì ogun aninilára ó yá sọ fún ọlọ́run pé mo dá padà lórí ìta ìkórìta mẹ́ta tá a wà yìí ìkórìta back to sender ni gbogbo ọ̀fà tó ń ta sínú ayé ẹ gbogbo ọ̀fà tó ń ta sínú ilé ẹ gbogbo ọ̀fà tó ń ta sórí ìbùjókòó ẹ gbogbo ọ̀fà tó ń ta sórí márèjì ẹ ó yá back to sender ní wákàtí ẹ̀tọ́ yìí ó yá sọ fún ọlọ́run Jehovah
Jesu Christi Michael mi mo gbogbo ofa ti won ta sinu aye mi gbogbo ofa ton ta sinu marriage mi gbogbo ofa ton ta sinu ibujoko mi oluwa o back to sender ni oruko Jesu oluwa mo da pada baba mo da pada olorun mo da pada tori omo alase ni mi oni kin soro oni asa tele mo pa lase ni wakati ato oluwa ledmore mo fi ogun fologun ni wakati ato mo fi ja ifo nija oni ma mo fi ogun fologun mo da pada sibi to tin bo mo da pada mo da pada mo da fa pada oluwa mo da pada Jesu mo da pada emi mo da pada mo da pada mo da pada back to sender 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 ni oruko Jesu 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 back to sender Jesu oluwa wa ami ami ni oruko Jesu a ma fi last one ya ma fi pare eni o ele ton se ajura se yori ninu osu July yi nigba ti oluwa iwo sa ni igbagbo pe oluwa ti se gbogbo ogun ile aye e atele to bere fun atele ti o bere fun nitori pe o ti ba mi pade loni oluwa ti segun na ti di te mole o ya so fun olorun olu so pe oluwa o gbogbo adura se re la fe gba nsin gbogbo tin ba ti dawole ninu osu July lati wakati ati owo yi loni ko be si yori si rere oluwa je kin sase yori oluwa je kin sase yori nigba ti osu July to ba de pari oluwa je kin gbe gba ope lori omo je kin sase yori lori oko je kin se aseyori nibi ise mi kin aseyori lenowo mi kin aseyori lori project mi kin aseyori ni gbogbo lori bujoko mi kin aseyori gbogbo eni ton wo mo ko ma ro mo gbogbo eni ton woyun ko woyun ko bimo gbogbo eni ton wa se ko rise lori iwe igbelu oluwa je kin aseyori gbogbo eni ton si shop ko ma ro wure oja je lori shop e ko aseyori o ya so fun olorun gbogbo emi o mo e o mi mo e mi ti e mo kan mu imo kan to fe bere fun sugbon mu ohun kan so fun olorun ni mo mu eleyi ni lori eleyi ton du mi lokan yi ni ki osun to de pari pe mo fe gbe gba ope bo je oyun lo wa ni so fun olorun wi pe mo ba mo wa lori eto ma lase ni wakati ato yi so fun olorun ni mo wa wa pelu soro mi mo wa wa pelu soro mi mama je n pada sile pelu soro mi o le je ni ile lo wa o le je nu yara e lo wa sugbon nigbati ni oke si oke oke si oni o lo oluwa ti da wa dura ana lojo ni ni oke si oni e lori oke si oni o lo wa yi o ya so fun olorun wi pe mo ba omo alase pade lori oke si oni ni ati mu adura na ati mu wa si pari nigbati ba pada sile bo je ni ile wa to ba ti kura lori adura yo ti pada sile na niyan so fun olorun wi pe mo wa wa pelu soro mi mo wa wa pelu soro mi mama je n pada sile pelu isoro mi ni gbogbo isoro aye mi pe o ti dokun wi pe gbogbo isoro pe o ti dokun pe mo ti sase yori ninu osu yi lori omo mo sase yori ninu lori oko mo sase yori lori iwe igbelu mo sase yori lori ise mo sase yori lori business mo sase yori lori project mo sase yori gbogbo to ba wa pata lo ti sase yori lori e o ya gba ladura ni olorun agbara aseyori ya gbe fun mi ni oruko Jesu Jehovah sadadura Jehovah Jesu Christi Michael won Olorun baba mi ati Olorun mi alagba ni Sony Olorun je kin saseyori ninu osu July je kin saseyori ninu osu je kin saseyori gbogbo tin ba ti dawole ni oruko Jesu aseyori ko best ni ba ni oruko Jesu gbogbo tin ba ti dawole ko ma yori si rere ise mi kin saseyori lori owo mi kin saseyori lori iwe igbelu kin saseyori lori okan kin saseyori lori aya kin saseyori lori awon omo mi kin saseyori gbogbo tin mo wa pata ni oruko Jesu Oluwa tin ba ti dawole ba Oluwa ko ma dan fun mi gbogbo tin ba ti gbogbo teologi ni ba ti wa ti gbamu didun lo ndun gbogbo tin ba ti du ko ma ton ba ti gbamu ko ma du ko ma du fun mi ni o gba ti osu July ba ma de pari ni oruko Jesu je ki ni testimony ayo ni agbara Jesu je ki ni testimony ayo Oluwa je ki ninu mi dun Oluwa ma yo mi kun baba munu mi dun Oluwa ma yo mi kun ninu osu minu mi dun Oluwa ma yo mi kun Oluwa munu mi dun Oluwa ma yo mi kun Oluwa gbogbo ohun to ti daru ninu aye mi Oluwa ba mi tuto ninu osu yi Oluwa ibujoko mi to ngbona lowo lowo Oluwa ba mi pero si ni oruko Jesu ba mi pero si Oluwa ba mi pero si ninu ile mi to ndaru lowo lọwọ ni oruko Jesu Oluwa Eledumore Oluwa iwa gunle sinu ile na ni oruko Jesu Oluwa iwa seyanu Oluwa seyanu Oluwa seyanu Oluwa seyanu Oluwa seyanu Oluwa seyanu ibujoko mi to tin ye to tin mi ni oruko Jesu ko ma seye ni oruko Jesu ko ma seye Oluwa ba mi mu duro omo Oluwa ba mi mu duro ta ba re eni keni eyan keyan tabi ninu obirin abi ta gba fa gbe gbe to ni gbogbo adura ti mo gba lojo yi pe ko ni di mimu se ni oruko Jesu iru eni be yi ni oruko Jesu Oluwa ba mi fe mi re se tutu ni oruko Jesu e fe mi re se tutu Oluwa Eledumore
efemi re se tutu e se ri bobi ku fun won ni oruko jesu mo pe ogun pon pe ogbon gbogbo ogun farao lo pare sinu okun pupa e fi ebiri bobi ku fun won ni oruko jesu eni keni alagba kagbara emi okun to fara re salagba lori ayomi to ni ko si adura ti ma gba leyin to ma gba oluwa ba mi se ri bobi ku fun won ni oruko jesu e se ri bobi ku fun won emunu mi dure mayomi ku oluwa so mi di asegun baba so mi di asegun omo so mi di asegun emo so mi di asegun oluwa ile mo ngba ti ba tun pa pada wa sori eto alase ele ti se sunday to nbo oluwa ye kin gbe gba ope e ja kini testimony rere jesu oluwa wa ami ami ni oruko jesu eyin eyan mi mo gba ladura fun yin ni wakati atowo yi mo fe gba adura fi taba yin to ni prayer request o ejo e ba wa ko soke e le ko soke tabi ke number 10 wo loju opo yi 0787647 4023 e pe abi ke send message yin sibe e send friend e send the prayer request yin e send e sibe te ba ni prayer request fe kin ba yin gba adura le lori te ba de fe ba mi pade privately ninu adura e send message yin a ma get e lori number to wa loke yi e fi number yin sile ma pe yin a jo gba adura mo wa gba ladura fun yin ni gbogbo awon eyin te wa lori eto te wo mi lowo lowo atayin te tun ma pada wa wo mi regina obalana Kenny Fali Olutoyin Adeoba Bode Adesegun Batala Yorulu Oluwaru Princess Folashade gbogbo eyin ti ileri Oluwa Omolara Lari White Lori Yusuf Solomon Olayileye Olusomi Morenika Ade Lo Soye Obase Dupe Goat Stainless Alaja ati Dudu Heritage Akinola Abimbola Olaoye Adenike Ogunfowora ati gbogbo eyin ti mi le pe oruko ti mi ri oruko yin loke owo labi farmakin de temi tope mo gba ladura mo wonu ase lo ni wakati ati mo tenu bo ojo josu mo ni gbogbo ogun to ba yin wo inu osu yi lati wakati ati ewo yi lo ile alanu agbe mi ko tun gbe ri mo be ni mo so omo alase ni mi to ba je olorun lo pe mi to yan mi to ran mi nise mo gba ladura fun gbogbo yin wakati ato inu yin adun ayo yin akun gbogbo keke ota yin ati awon ogun re latoni lo etun ri won mo te ba boju we yin won ti segbe lagba lowo olorun e ti wonu osu yin pelu ni didun e wonu e pelu isegun e wonu e pelu iye e wonu e pelu alafia nigba ti osu yin ba de ipari ba daru zuliat bose abbas nigba ti osu yin ba de ipari tola ni oye sile gbogbo yin pata e ma gbegba ope ni oruko jesu e ma gbegba ope ogun ile aye titi ite mole ni wakati atewo yi mo gba ladura ni baba mi ati olorun mi alagbara ninu orun o ma da yin lare are ti je ti yin e ti domo alare ayo ti ba yin kun ayo yin ti kun ayo ti ba yin gbe orire ni ti yin ayo ni ti yin ani ninu osu yi se e gbodo gbegba ope ni bo ba ri eni to wa lori eto yi lowo lowo ti o wa oyun olorun o so fun emi lowo lowo o wipe to ba ti ni igbagbo o ni ki osu yin to de ipari ibere osu yin la wa yi o ni o ni mu osu yin je be ni mo so fun ni wa gbegba ope o ni wa gbegba ope ta ba re ni keni to nwa ise to ntan ise chef kan bale o lo ti fi fun e ninu osu yi ta ba ri eni ti application e wa ni home office o ni o ma gba letter yo ninu osu yi ni iwo sha ti ni gbagbo iwo sha ti gba ladura ko de ni gbagbo iwo sha ti ni gbagbo wipe adura to gba lori eto ma lase leni pe o ti je tewo ba ni waju olorun oya ni igbagbo yen ki o si tewo adura ki o si to ko sabi adura ti mo se fun eyi ki osu yin to de ipari se ani wa wa gbegba ope wa ni testimony rere e seun eyin eyan mi o ayo ni ti wa o ani ba won kuku owo ninu osu yi o lagba lowo olorun ani pade agbako ta ba jade lo ani pade ku ta ba wole pada bo iku oni duro de wa nile tokotoko tomo taya ni oruko jesu e se eyin eyan mi ori eto ma lase le wa yi o Voice Africa Radio letin gbo mi Voice Africa Radio tabari eni ti o fe se eto lori radio yi e se ati pe number ti e wo loju opo yi ta ba dere en to fe polowo oja e pe wa lowo ranpe ni lori eto yi lori Voice Africa Radio e pe number ti o wa loju opo yi abi ka lo si www.voiceafricaradio ta ba de jori Facebook ni e send message si wa Voice Africa Radio lori Facebook
a ma ri message yin e seun gan ni o ayo ni tiwa ayo ni tomo olorun omo alase ni wa be ni a ti soro ase de ti gun a tun ma pade lori eto yi ni sunday ti o nbo a tun ma pade lori eto yi ni sunday to nbo Okun aye mi to wu obi ri Isoro aye mi to wu oju mi lo Bi wo baba o se bi Babylon ni wo Okun aye mi to wu obi ri Isoro aye mi to wu oju mi lo Bi wo baba o se bi Babylon ni wo Ani bi wo baba o se bi Babylon ni wo Baba, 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 Baba,